ẹ wá reconnect ẹ báyìí ẹ kẹ́ ọ́ ní I will send it. Oh yeah, Eric. It has been connected now. Let's restart. Oh yeah, what's that? Hallelujah. Hallelujah. Voice. Hallelujah. Voice. Read that voice. No voice. Yes. When good now. Yes. Thank you, Father. What is she? Hello to you. Ayo, is it okay now? Let me know. Hallelujah. That's good. Yeah. Everything is okay now. God. Thank you. God bless you. I'm giving thanks to God who is mighty in power. His might and power will come into Ọlọ́run fi sí mi lọ́kàn láti sọ ní àárọ̀ yìí. What the Lord has put into my heart to share with you this morning. Òun náà ni nígbà tí ènìyàn sùn. When man slept. Nínú ìwé Matthew. The text is taken from the book Matthew of Matthew 13 chapter 15. 13:25. That is the text. Tí ènìyàn sùn. So when man slept, ọ̀tá wá. His enemy came. Ó fẹ́ èpò sínú àlìkámà. And sowed tares among the weeds. Ó sì bá tirẹ̀ lọ. And went his way. Ewu tó ń bẹ nínú oorun sùn. What is the danger in sleep? That's good. Jagede Solomon, you are welcome. Yes. Yes. Damilola Ali, yes. Can get it. Okay. Rotimi, okay. Get it. Okay. Thank you very much. Thank you very much. This is what I'm saying. A ò gbọdọ̀ sùn nínú ẹ̀mí. We must not be asleep spiritually. Oorun ara dá lótìtọ́. The physical sleep is pleasant. Ṣùgbọ́n a gbọdọ̀ sùn ara gan jù. But sleeping too much is even dangerous. Bí èèyàn bá ó ní oorun kéde kan. That was a little sleep, a little slumber, a little fullness, and poverty is on the way. Sleep too much, poverty is coming your way. Bẹ́ẹ̀ bá ti lè sùn jù wàhálà ń bọ̀ nìyẹn o. Sleep too much, calamity will set in. Ẹni pé gbàgbé téèyàn bá sùn jù kan ó lè ṣàìsàn. Sometimes when you oversleep, you could have malaria or. Bẹ́ẹ̀ni tó o bá sùn láwọn àkókò tí o yóò sùn. Sick. When you sleep, èèyàn lè ṣàìsàn téèyàn bá sùn láwọn àkókò tí o yóò sùn. Appropriate time. So oorun ṣe pàtàkì fún ara. Sleep is pleasant for the body. Ṣùgbọ́n burú fún ẹ̀mí. But it's very, very bad for spiritual life. Ó burú fún ẹ̀mí. Very, very bad in the. Ó lè sọ pé nígbà téèyàn sùn. The Bible said when man sleep. Jésù sọ bẹ́ẹ̀ ó nígbà téèyàn sùn. Jesus said that when man slept. Ó ní ọ̀tá rẹ̀ wá. He said his enemy came. Ó tares among. Báṣe rẹ̀ lọ. Then he went his way. Gbogbo ibi táyé rẹ̀ ti sùn. Everywhere your life is. Èmi máa. Amen.
àti sùn pátápátá. Everywhere that we have been asleep. Àwọn onígbà. We are sleeping. Ìjọ Ọlọ́run ti sùn. The church of God has gone to sleep. Gbogbo àwọn alàgbà ti sùn. Ìjọ Ọlọ́run ti to sleep. Tá a bá sùn ni. I think we have not slept. Gbogbo tó ṣẹlẹ̀ láyé ò lè ṣẹlẹ̀. Not be happening. When our fathers, our patriarch, when they began the Christianity, they seek their life with God, in God. All the necessary ways they preach the gospel. Look at that cave, that mountain. As powerful as look at the distance. It's going to be a thick forest. When our father, our patriarch were not sleeping, look at the level of Christianity. Supplanting another person's leg. God is working face to face. And the Spirit of God was telling me yesterday, when I was praying the night, and the Spirit was telling me, the power he has in the era of Abraham still available and active. See, increasing day by day. God said he could see past the Red Sea in the real life again. He could dry the river of Jordan again. He can still raise the dead as of old. The dead as of the old. Impossible for him. But where are the instruments, vessels who are to be used to accomplish and actualize this vision? Was it the way your patriarch were doing? Who has so endured or has endurance like my servants of old? So you have no excuse or excuses of things that I cannot do or that but it is all based on your readiness. I can heal disease. The Lord said I can heal everything. There's nothing I cannot do. I turn the barren to mother of children. Those who are not having womb, I give them and provide new one. Those who I give them sight. Bartholomew, it was like a hereditary. His father was blind. So blindness in the family of Bartholomew is hereditary. His father happens to be a blind man. Generational curse. But it was broken and put to an hand upon his life. Blindness came to an end over his life. And that's why he clamored and cried for mercy. Because he realized he didn't want to go in the way of his fathers. The only thing he needed is mercy. But Mary was blind, but he was not as he was aware of the problem. His spirit was not sleeping. If Adam had slept, he wouldn't know Jesus was passing. Because all of the blind men that were with him, they were sleeping. Till Jesus passed them, they never knew. It was when he made Bartimaeus to see, other blind men supposed to hold on to his legs and cry for mercy. But the hands they are begging for has rendered them to be asleep. They were seeking and looking for something else. Why were we slept in Christianity today? We were not seeking, or we are not seeking for spiritual things.
àwa wọ ẹ̀mí. We are not seeking for spiritual things. Ǹjẹ́ o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tẹ́ ń gbàdúrà ẹlòmíì ò mọ chapter Bible kankan mọ́ verse And Bible. most of our children, as Christians, some of our children do not know a chapter of the Bible, even a verse. Àdúrà nìkan. It's only prayer. Mo bọ́ ọmọ mi kan sọ̀rọ̀ last I was week. speaking with one of my children Mo last ní week. wùwá ń bí. I said, come. Ǹjẹ́ o tiẹ̀ mọ̀rọ̀ Ọlọ́run? Do you even have knowledge ṣe of the word parọ́. of God? He did not lie. Ó ládùúgbà ló mọ́ He gbàgbé. said, only pray and pray and pray Má and rí ibi tó pray. gun yẹn ti wá. I could see the source of the problem. O gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run. You must combine the two. Ayé tí ò mọ̀rọ̀ Ọlọ́run ti sùn. Knowing the word of God is good. If you don't know the word of God, you are asleep. Ayé tó ń gbàdúrà lásán A life that is taken to tó ń sá fún ọ̀rọ̀ Ọlọ́run. alone, but abstaining from the word of God ó ti sùn. is asleep. Ní àkókò àwọn bàbá wa, At the time of our patriarch, ọ̀rọ̀ Ọlọ́run ní ẹ fẹ́ máa gbọ́. they only delight in listening to the word of God. Kí lọ́kàn nínú àdúrà? What concerns them about prayer, Ọ̀rọ̀ Ọlọ́run. the word of God. Wọ́n mọ̀ pé àdúrà yẹ kékeré The ni. new prayer is minute. Wọ́n á dúró sínú ọ̀rọ̀ They Ọlọ́run. stand and maintain Wọ́n á rìn nínú ọ̀rọ̀ they Ọlọ́run. walk in the word of God. Wọ́n mọ̀ wípé ayé tí ò bá gbọ́rọ̀ Ọlọ́run The new in life without the word of God yóò mọ̀ ṣe tó wù ni. will be doing things contrary. Ṣé o mọ̀ ní tó fi ń ṣe tó wù You ọ́? know why you are going contrary? Nítorí pé o mọ̀ tó ń ṣe. Because you know not what you are O mọ̀ doing. ọ̀rọ̀ Ọlọ́run. You lack the knowledge Mo of the rántí word ìgbà of tí God. màmá mi wà láyé. I remember when his mom was alive, Yóò sì gbé gíláàsì ẹ̀ ní. she would put on a gaga Tó bá ti wà ní ìdí ọjà. in a marketplace. Lọ́ọ̀rá máa She kà put á. a gaga reading the word of God. Nígbà tí Jésù lọ sí. Reading solemnly, gently, calmly. Ó sì sọ She wípé read to herself. màmá fẹ́ rajà o. Mama wants to buy something. Ó sọ wípé yóò lọ tajà. She will put a dot where she stops. Tó bá ti tajà tán, Go attend to the customer. ó tó padà dúró She yẹn. come back to the same Bible. Ó sì sọ wípé ẹ lọ kẹ́sì máa ti ọmọ ẹ. Be my follower, be this. Bí ó sì mọ̀ ká bíbélì rẹ̀ lọ. That was exactly how she read. O ò lè rí the kọ́ Bible. ọmọ bàbá olú bíbélì. You never see her without her holding the Bible. Ìyá ibùkẹ́ ìyálé ìyá mi gan ìyálé ìyá mi. Baba's stepmother, The same thing náà ni. they follow suit. Màmá yóò tiẹ̀ máa ka bíbélì yá ka bíbélì. She's frequent in reading the Bible. Wọ́n ka bíbélì gan. So frequent. Màmá ń ka bíbélì. She is a Bible reader. Gbogbo àwọn àgbàlagbà àgbà yẹn. All those are the elders of those days. Wọ́n á lọ sí ẹ̀kọ́ àgbà nítorí kí wọ́n lè ka They bíbélì. goes to the adult education. They go for adult education because they want to read the Bible. Wọ́n á lọ sí ẹ̀kọ́ The àgbà knowledge of the Bible, so they go for nítorí kí wọ́n lè ka bíbélì. because they are so delighted going through the Bible. Ǹjẹ́ mọ̀ pé ọmọ ìránṣẹ́ Ọlọ́run mi kò lè ṣí à preaching bàbá ẹ̀ lórí And kíní. you know some Ọlọ́run children of man of God could not share their daddy's sermon from the Facebook or social medias. Ọlọ́ngbọ́ ọmọ ìránṣẹ́ Ọlọ́run ni o. It's a Tó jẹ́ pé owó yẹn náà fi ń bọ̀ o. They use that same money to train him. Owó yẹn náà fi rán lọ skú o. He's being trained through the money gotten. Kò lè associate rẹ̀ tí gbogbo ayé ò fi mọ̀ ẹni tó He jẹ́. or she couldn't associate herself. Ǹjẹ́ ìwọ́n ọmọ ìránṣẹ́ Ọlọ́run mi? Yeah. Some children of servant of God, Ǹjẹ́ àti ṣọ́ọ̀ṣì máa ń dogun fún ni. church is a burden. When they say let's go to church, Tí ó di wàhálà fún. burden is a terrible thing. Àwọn ni ó sì náwó òpè àti iṣẹ́ ìránṣẹ́. And they are the most one that They will spend be the money. demand and yóò demand jù They múlẹ̀. demand so much beyond measure. Ṣùgbọ́n wọn ò ní ṣe kí ni They will never take to the things of God. Bẹ́ẹ̀ náà sì làwọn tí iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní. Even the Christian homes, Ọ̀pọ̀lọpọ̀ àwọn Christian ọmọ ní ò lè fi ya wọn show ní school. most of the children cannot show their moms. Bí ìyá wọn bá lò fọwọ́ kẹ́ school. If their mom said, I'm coming to your Adé ẹ̀mọ́wẹ̀ o. mommy, don't come. Ọ̀pọ̀lọpọ̀ yín ló jẹ́ pé tí ìyá yín bá wá school ẹ̀ sá Most fún of mi. you, when your mom comes to school, you run away. Owó yẹn lẹ́dẹ̀ fi ń jẹun. And you are being Ẹ mọ̀ pé fed ègún ni without fún some yín. money. Ègún ni No, burú it's a ègún. curse. Ohun tó wù kí ìyá rẹ kó jẹ́. No matter your mom's status, Mo ní ọmọ kan gba àwọn university of I Ife. used to have a friend when we were in the university. Obìnrin ní. She's a lady. Tíbi ó gàgàgàgà akọ́pọ̀. She's Ṣùgbọ́n níjọ́ tí ìyá ẹ̀ wá sí school. But the day the mom came, Ó gbé apẹ̀rẹ̀ tí ìyá rẹ̀ gbé wá fún ó gbé lérí báyìí gbá wá sí gidi the wá sí basket department. to the department, even to the hostel. Tó introduce mọ̀mọ́ ẹ̀ fún gbogbo She èèyàn. introduced her mom This to my mother, everybody. this my mother, this My my mom in the lane. Mo respect ẹ̀ jọ. I respected her. I dove for Njọ́ her. náà ni mo respect ẹ̀. That was the day I dove for Mi ì bá her. sọ̀rọ̀ tẹ́lẹ̀. When I was not used to talking But with you her don't know before, better, she but from there I really
give her a respect. mo mọ̀ pé èèyàn gidi lè. That she's herself, she's real. nígbà mo wà school nígbà tí mo mọ̀ bí sí wà láyé. When mama was alive, mo máa bá yà mí jà ní pé kò wá wò mí. Baba used to fight with his mother. You never come to check me. You don't come to check on me. Màmú ni ọmọ pé lérin dájúgbà máa wọ ní ìsinmi láwọ̀ sí àti wọ́ wá school ìjọ sí pé kìíní kàkiri ìjọ tí yàgò máa ń gbá pólì Ìbàdàn. She came to Poli Ìbàdàn. Kò síbi ó ní má mú mi rìn mọ́ o má mú mi rìn mọ́ o màá tún mo lọ sí ibi tí mo ti jẹun. Okay, Baba will take her to where the canteen. Ìyá tó náwó lé wa lórí rẹ o. This is a mom spending for us. This is my mother. We gave to you. This is ìyá tó náwó lé wa lórí nìyí o ìyàwó tó ná rárá. This is the sauce. àwọn òsì máa ń kẹ́gbà àtún bí di ìgò kan goni. We will drink beer and then look at me. sọmọ mo sì bí Jésù. This is a child. àbálẹ̀ tó wà sẹ́ skul ni. This is the reason kò sí ẹni tí ò mọ̀ ya ayọ̀. Everybody knows Mama Ayo. Ya ayọ̀ rẹ o. This is Mama Ayo. tí n bá ti ń lọ báyìí ọmọ gbọ́ tí n bá ti ń lọ síbẹ̀ kí ya ayọ̀ o wà lórí ẹ pé. That's Mama Ayo. They are saying you are there. mélòó nu yín ló lè fi ya rẹ̀ yẹn. How many of you can brag about your mom? mélòó nu. How many? ló lè fi ya ẹ̀yẹn gan. Can brag. ẹlòmíì nínú ìjà ló wà báyìí. Some have lied to his colleagues and friends that his or her mom is in Abuja. ánìmọ́ mi Àbújá ló wà. She live with the politician ni honorable ni House of Assembly ló ń gbé. ǹjẹ́ tí ẹ bá wá ṣe tí onímọ̀ rẹ̀ House of Assembly. Assembly. Your mom is not in House of Assembly but outside the Assembly. Then you are in for it. ǹjọ́ náà lọ dáràn. That is when you are in for ohun it. tó wù kí ìyá rí ó ohun tó wù kí bàbá rí ó No jẹ́. matter your father's status. Jésù fi bàbá tó bí yan gàn ní. Jesus brag wọ́n about tó his pè wọ́n ní ọgbẹ́ náà. a son of a carpenter. àbí kí ni ẹ pè. That was what it was ó called. tó wà nù kíni ó tó wà nù. Even in the Bible, he was not running away from the Ojú work of his father. òtí. He was not ashamed. nígbà tó sì bẹ̀rẹ̀ sí Olúwa. And when he began his bàbá rẹ̀ mọ̀ pé kò lè ṣe méjèèjì pọ̀. his father knew he cannot combine how it was done with Jésù pé ó ṣiṣẹ́ nígbà yìí rọ́ ni kò ṣiṣẹ́ nígbà tó bẹ̀rẹ̀ sí ìránṣẹ́ o. So anybody said Jesus was working. Ó ṣiṣẹ́ kó tó bẹ̀rẹ̀ sí when he Olúwa. was doing ministerial nígbà tó bẹ̀rẹ̀ sí work. Pétérù kí wọ́n tó bẹ̀rẹ̀ sí Olúwa ní ẹ ti ń pẹja. Was a fisherman. àbẹ́ ẹ̀kọ́ nígbà tó bẹ̀rẹ̀ sí Olúwa wọn ò pẹja When mọ́. they started, they put aside their nets. ṣé torí tẹ́ǹtì kan tí pọ̀lù wa tábìlì kan náà ni wàhálà wa dé. Somewhere is that Paul where is a tent maker. the alarm arose, or that is where you found out. ìlú mélòó ló ti tent maker. iṣẹ́ Olúwa yẹn ṣe mọ́ nǹkan mi. Ministerial work might not be combined. iṣẹ́ pásítọ̀ ló ṣe mọ́ nǹkan mi. Work ó sì di pásítọ̀ kì í ṣe pásítọ̀ CAC o. and not even see Bible that you have prayer today, tomorrow, Bẹ́ẹ̀ni, every the pastor hour prayer says here and there. tí wọ́n ní àdúrà àárín ọ̀sẹ̀ wà. There's weekly program, àdúrà àárọ̀ wà. there's morning program, àdúrà rẹ̀ wà. Ashale program. bẹ́ẹ̀ la dùn sóòrù. PG is there. pásítọ̀ bí kí ló kọ ẹ̀ àwọn òkó tí gbogbo ẹ̀ àwọn pásítọ̀ tẹ̀wọ̀n wọn à lè ṣe tó bá wù wọ́n bí wọ́n bá ti kó ṣọ́ọ̀ṣì báyìí tó di Tuesday wọ́n bá kó Tuesday tó di Sunday tó ń bọ̀ tó ń bọ̀ ní very important program ṣùgbọ́n ní ìjọ CAC. Another Sunday, but CAC gbàdúrà ẹnìkan ṣe kíníkà tó lọ bá gbogbo ẹ tó lọ sìnkú ẹ lọ sọmọ lórúkọ lọ ṣe gbogbo ẹ ló ń sọ fún kẹ́nìkan ó ṣiṣẹ́. No room for secular work. gbogbo ìwọ ọmọ Ọlọ́run. Every children of God. ìyá rẹ yan gan. Brag with your mom. kò bá yóò sì mú ẹrẹ gba bòmí lọ kò ní fẹ́ jẹ́ kí ẹ mọ̀ pé ìyá mi. ìyá yẹn ló dẹ̀ ń sáré kiri lórí wọn. This is a mom running around about you. ìyá yẹn ni o. That's a mom. ìyá àbẹ̀jì sọ lọ sún ọmọ rẹ ni. ṣé ń gbòó débẹ̀ wọ́n ṣe dáadáa. ó ti tán jókòó ó ṣeun ẹ bá jẹ páànù yà ní ìsìn. máa mi njọ́ tí mo èmi ò. máa mi làwọn adìyẹ máa ń pè. But we are used to more. ní àṣìyàn ọdún mọ́tò ọdún máa mi mo ní màmá ìdè. mo ní ta ló ní ká gbé màmá ìwà wo ibi tí mo wà yóò bù ṣe bóyá ti ń bọ́ lẹ̀ báyìí ó sì bù mí bọ̀ náà ni. ó ń bù mí lọ ní ṣe ló bù mí tí ẹ mú wọnú lé ó bù mí wọnú hostel mi ni. tẹnu yàrá kó ń dó tó jókòó sí náà ni. mo ní ṣe òògùn ní sọ̀rọ̀ mọ̀ òun náà ni. bẹ́ẹ̀ ni ó bẹ̀rù yá mi ju bàbá mi lọ. kankan
bá mi dá tí n bá fẹ́ ṣe ní tí n bá fẹ́ jẹ búrẹ́dì àtẹ̀yìn n kàn ṣe bí ìgbé mo sí mo ti mọ̀ pé bá mi ọ̀ wá yóò sì fún mi ní ìgbà tó bá jẹ́ pé màá mi ni a ní tó ń ṣe mí pọ̀ ju ti ẹ lọ́jà ní bá kó rẹ sí gbogbo lẹ́gbẹ̀ẹ́ bá mi ó ti mú wọkọ́ náà yóò ti mú wọkọ́ owó wú ẹ̀ ṣùgbọ́n màmá give you good things. bá lọ lábàrà lẹ́yìn ọrùn gbogbo nǹkan tó ń ṣe. just lash you at the back. a sì gbọ́ngbọ́n ẹ̀ lónìí. and that has helped us. a sì gbọ́ngbọ́n ẹ̀ lónìí. we are become wise as a reason or result of. associate with your parents. ṣe pọ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn òbí rẹ. no matter who they are. kò ní ṣe tí wọ́n jẹ́ o. they are your parents. òbí ẹ̀ náà jẹ́. associate with their work. ṣe pọ̀ pẹ̀lú iṣẹ́ tó ń ṣe. jẹ́ kí àwọn. let's knew that your mom is a pepper seller. Cool. jẹ́ káwọn tó wà school mọ̀ wípé. let those in school know. ẹ̀fọ́ nìyá rẹ̀ tà tó fi ń bọ̀. your mom is a vegetable seller. tíṣà nìyá mi. my mom is a teacher. mọ̀ pé ìyá ẹni tí o ṣe. do not call your mom what she's not. jẹ́ kí ẹ mọ̀ tó jẹ́. let them know the real you. ìyá mi wà lẹ́kọ̀ọ́ ní sẹ́. is God that is taking what's so special there. mi ìran tó padà òfin rárá. Peace away from you. ohun tó o bá jẹ́ mọ́ sọ fún òyìn. what you are not do not confess. jẹ́ ká yóò mọ ohun tó o jẹ́. let people know the real you. ọmọ kan wá bá mi níjọ́ kan. child came to him sometimes. ó ní dáàdì. so dad. ọ̀yin mo ní kí ló dé. he said he need your help. my help. I said lọ́wọ́ gbà lọ́wọ́ rẹ̀ tó ní bọ́ bàbá ẹ̀ wọ́n lówó. he said they are very wealthy. ó ní problem. he said they have problem. ó wá sọ fún mi tí o bá sọ problem yẹn fún mi. if you didn't tell me I will see them the picture of them. ó ní ó ní any problem. he knew he wouldn't want to say it but later he said it that he had. wọ́n á pọ̀ bàbá ẹ̀ wọ́n lóòótọ́ ni wọ́n ní ṣùgbọ́n àwọn aṣọ ẹgbẹ́ gidi kan ṣé doesn't mean you ní ẹ̀ mọ̀ wọ̀rí tẹ́bi sẹ́fẹ̀ gbọ́ nìyẹn. that's what I want to hear. bẹ́ẹ̀ni kanjọ sí oní nọ́ọ̀sì nìyáwó. one said nurse. quack nurse. his mom is a nurse. quack nurse. mo ní ṣe quack àbí nurse. not even auxiliary. quack nurse. ó ní nurse náà mo ní nurse yàtọ̀ sí nurse. there are nurses that are nurses. bẹ́ẹ̀ni. so this category. àwọn agbègbè èlé ní ìṣe nurse ni. ìyábàbúyè is a nurse. we have some. nurse kan náà sì tún wà ní ọ̀dọ̀ àlàáfíà. we have some ọ̀tọ̀ ní nurse. there are another set of nurse. another set of nurse ni. àwọn nurse kan wà lọ́sibítù kan sẹ́kọ̀nà bẹ́ẹ̀ o. tá a bá fún ọ lábẹ́rẹ́ lórí iṣan orí èkó wálé. maternity in bẹ́ẹ̀ni. in the village over there. nọ́ọ̀sì tí ó dé panadol kan lójúmọ́ ọ̀kan mo ní panadol inú rírun àbúlé ti kú. stomachache and give him panadol. bẹ́ẹ̀ni. wá fún ẹyẹ yìí náà máa ń worú ilé ìsìn ẹlòmíì lè fún yàn lóògùn ẹ̀fọn yóò ní òfin ẹnu. some give you malaria drug for headache or for. ó gbé ara ẹlẹ́mùkọ́ máa fún ọ lábẹ́rẹ́. whether select and choose your medical experts. nígbà when man. ọ̀tá rẹ̀ wá. the enemy came. ó fẹ́ èpò sínú àlìkámà. so tars. ó sì bá tirẹ̀ lọ. among the weight and went to. ǹjẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àìsàn tí ó wà ní àgọ́ ara lónìí. most of the sicknesses in the body this day. ìgbà tá a sùn. were got in or came in when we were asleep. ọ̀pọ̀lọpọ̀ irúgbìn àìsàn tó ń yọ lára èèyàn most lónìí. of the seed of sicknesses. bẹ́ẹ̀ yóò bá sùn wọn ò lè gbé. if you are not asleep it will not be planted. if now you are not fast asleep they will not attempt to plant it. kí ló dé ní orúkọ bàbá tó bá àtẹ̀bí the name of the Father, Son, and the Holy Spirit. irúgbìn tá a ti gbìn sínú ayé ẹ̀ nígbà tó sùn ọ̀run máa fàtúrò. Amen. nígbà tí dáfídì sùn. when King David was asleep. kọ̀mọ̀gbà tó ta sórí kíni. never knew when he tó ta sórí ìyàwó. Uriah's wife Bathsheba. ó sùn ní. He was asleep. abẹ́ ẹ̀gbọ́n tí wọ́n wí ni wọ́n ní nígbà tí àwọn ọba máa ń ṣe kíni. tí wọ́n máa ń lọ sógun. the period with which the king go to the war David was at home roaming about. ó ti yọ sọ mi tí sọ bí. nígbà
nígbà tí gbogbo. The kings, the others were in the he was supposed to be with them. War front ló yẹ kó wà. tó a sùn lé. But sleeping at home. báyìí. The kind of sleep that. kó kàn náà jú ta. Time he wakes up. yàwó lórí tó ń wẹ̀. Seeing another man's wife naked, breathing. tẹ́ ẹ ti rọrùn báyìí. Can you see the cause? Wait a minute. If Samson ò bá sùn ṣá lè nínú orí ẹ̀gẹ́. If Samson was not asleep, they will not call. Bíbélì ní ó sì rọ̀ ó tú dáadáa tó fi sùn. The light affects him and he slept on her laps. Alágbára tó gbé orí rẹ̀ tó gbórí rẹ̀ lẹ́sẹ̀ tó ń pẹ̀ tí ẹ gbé kó o sùn kó lè ṣe ọ́ níbi ayérayé ara máa ṣapá. àwọn nǹkan túni lára. The wicked one. wọ́n tú Dáfídì la wọ́n fẹ́ atẹ́gùn gidi sí. ó gbàgbé pé òun ò sí lójú ogun ẹ tó yóò wà lójú ogun. But he was supposed to be in the war front. ojú ogun ló yóò wà. yóò wà lójú ogun ni o. He was supposed to be. báyàwó sùn. Sleeping with another man's wife. jẹ́ sọ gidi kan fún ọ. Here it is. ó níbi tó o gbọ́dọ̀ wà. You must. tí èyàn ò bá fẹ́ ṣiṣẹ́ láyé. You don't want to go error. Go into. ó níbi tó o gbọ́dọ̀ wà. Be in a particular position at the time. àkótọ́ yẹ kó o wà bí kan tó o bá ń sùn. At the time you're supposed to be somewhere and you're sleeping. wàhálà ni o. It's gonna be a trouble. wàhálà ni o. It's gonna bring about trouble. tó o bá ń sùn lákòókò tó yẹ kó o You're jí. sleeping while you're awake. ogun burúkú. It's a very terrible problem. nítorí Samson ni. No enemy was able to prevail over him. ṣùgbọ́n gbà tó sùn. But immediately he was asleep. ó sùn. He slept. sẹ́gbẹ́ ó kọ́ sùn kíní ó mú jẹ. He was able to ó rescue sùn himself. kejì ó mú The jẹ. second one, he was able to go out of it. wọ́n ní tó o bá dì mí ní kíní kan bí a ti dì á lóra bí a ti dé báyìí wọ́n ní bí a ti dé òun ọlọ́kàn tó jí ló And túra rẹ̀ when the lẹ̀. enemy comes, he wakes up and tore the rope. ṣùgbọ́n gbà tó sùn But the last sleep that he will sleep, ọ̀tá wá the enemy came. wọ́n fẹ́ kò sínú àlìká máa yé They sold her into the wheat of wọ́n his sì life. bá tiwọn lọ. Someone sleeps. ogun tí Sátánì máa dálẹ̀ nú ayé ènìyàn máa lágbára o. Problems the devil will start in one's life will be very, very unquenchable. A big problem. nígbà tí Élì sùn When Eli slept, àwọn ọmọ rẹ̀ kó bá as a prophet, the children caused a lot of havoc for him and Israel. ṣùgbọ́n Sámúẹ́lì ò sùn But Samuel, prophet, did not sleep. torí ẹ̀ làwọn ọmọ rẹ̀ òfin rí kó òfin ráyè And kó bá. that is why his children problem wasn't attacked. àwọn ni He suffered on nítorí pé Sámúẹ́lì ò sùn. because Samuel did not sleep. They bear their own Bẹ́ẹ̀lì consequences. sùn. But Eli slept. Ọlọ́run sọ tí ó ṣe fọ́mọ The rẹ̀ Lord told what he's going to do ó for tún his sọ fọ́lọ́ ó children. ní Olúwa ni kó ṣe tó ṣe And kí he ni. said the Lord should do whatever he wishes. tó wí nù ó ní Olúwa ni kó ṣe tó bá wù And ú. let the Lord do his ó wish. sùn Was asleep. níbo nìwọ náà sùn sí. Where are you? Where are you sleeping? ó ti sùn You are asleep. torí ẹ̀ lógun burúkú yẹn fi wọlé. That was the cause of that terrible problem. nígbà tí Sólómọ́nì sùn When Solomon the king slept, ẹ wo adúrú lérí tọ́lọ́run ṣe. the promises of God for him. ṣùgbọ́n nígbà tó sùn When he was asleep, obìnrin àjòjì wọlé strange women come in. tó fi níyàwó He mélòó. has 300 wives. 300 wives. They come checking on him. nígbà tí ó fi jí By the time he awake, ogun ti dé problem is already set in. wàhálà ti dé Problem is already in. oorun ó ti kójọba mẹ́wàá lọ́mọ lọ́wọ́ It has taken away 10 governors from him. oorun ti pín ayé mọ́ lọ́wọ́ Our sleep has ògo divided ńlá his tí life. Ọlọ́run sọ fún ó ti pín pátápátá tí ò rí kan. Promise the sleep has divided ọ̀rọ̀ him. rẹ̀ ọ̀rọ̀ tọ́lọ́run wá sọ fún gbàdá. That God gave to him became a ó vanity. wá ń fẹnu ara ẹ̀ sọ wípé The service said vanity vanity upon upon vanity. ẹ ti rí bá Can you see that? nítorí oorun máa ń mú yẹn ṣe nìyẹn. That's the cause of sleep. nígbà tí Samson náà ń sùn When Samson slept, nígbà tí ó fi jí by the time he awake, wọ́n ti gé
main course. Nígbà táwọn fi ṣe wọ́n ti yọ lójú God méjèèjì. knew it is taken. Pé bó bá tiẹ̀ Even ṣe if he nǹkan regained the strength kò ní again, wúlò mọ́. it would be useless. Kí ló tọ́pọ̀lọpọ̀ òfin wúlò mọ́ Why lónìí? is that most people are not more Wọ́n useful? sùn ní. Ló fi jí By the time they come Sátánì ti back, parí iṣẹ́. the consequences are there to be Ohun táwa seen. kàn ní wá ṣe tá a ní Jésù. The grace we are enjoying because Orí ọ̀fẹ́ tá a jẹ nìyẹn ipá ní that's Jésù. the great grace we are enjoying that we have Nítorí Jesus. pé òun ni olùràpadà. He is the Redeemer. Kò sóhun tó ń lọ. Kò sóhun tó bàjẹ́ tí ò lè rà padà. That is ruined that will not restore. Olùràpadà He ni is our Redeemer ti aráyé ni of the whole world. gbogbo ènìyàn ó lè rà padà. He can redeem Orí us. ọ̀fẹ́ tá a ní nìyẹn That is the grace we are tó ju enjoying. ti àwọn ìgbà yẹn That lọ. is more than that of our past. Àwọn ìgbà yóò lórí ọ̀fẹ́ yẹn. People of the old things do not have such Ṣùgbọ́n wàá grace. ní. But we are privileged to A sì have it. gbọ́dọ̀ wàá lò ó And we must maximize nítorí it. pé kò sí ní tó lọ tí Ọlọ́run ò lè dá padà. Because there's nothing that is taken that cannot be restored. Kò sí ní tó bọ́ọ̀lẹ̀ lọ́wọ́ tí Ọlọ́run ò lè dá There's padà. nothing that dropped that cannot be Ojú tó fọ́ Ọlọ́run lè. when she was asleep. Àgbèrè bọ̀ She's so débi pé ilé ọmọ ẹ̀ bàjẹ́ wọ́n dẹ̀ gé wọ́n sọ fún and gbogbo she gé wọ́n dẹ̀ ní lost her kúfẹ̀. womb. Mo wá lọ lọ́mọdé. Ọ̀fẹ́ má rí. She wouldn't want to get married. N kò yá pásítọ̀ kan lọ́ba. Later on, the pastor Olúwa sọ pé ìwọ ni ìyàwó mi. that the Lord said you're my wife. Ọkọ bu ẹ̀rì bẹ́ẹ̀. She burst into laughter. Ó gbóhùn Ọlọ́run And you dáadáa. haven't heard God. If you have seen Ó very well, gbóhùn Ọlọ́run. Àní ìsinmi ò lọ́kọṣẹ́. I am not ready for marriage. Máa yẹ tún lọ bọ́ lọ́rùn. The man went to go meet Mo ní God. ìyàwó ẹnu. You said that's my wife. Ó tún Olúwa sọ pé wọ́n ni ìyàwó The Lord mi. said you are my wife. Èmi Man, àdìtúlọ̀ béèrè. go again. So orobìnrin tó wò yìí. This one you are looking Nígbà at. mo wà yunifásitì. When I was in a young I was so Mo ti discussed. sùn. I was Sátánì bá wá. the devil came, Ó fẹ́ pò sínú àlìkámà. sold us in Ló my bá bá way. tiẹ̀ lọ. Then he went to Irú èpò owó. what kind of way? Wọ́n Cars. ti gélé ọmọ mi. The womb is So mo wulẹ̀ sọ gone. pé ó bá tún lọ bọ́ lọ. Olúwa àní I don't want to know your problem. Olúwa sọ pé wọ́n ni ìyàwó God mi. said you are my wife, regardless of you being wombless. Yin Ọlọ́run bá ní Jésù. Gbogbo ẹ̀yin Ọlọ́run bó ní Jésù. Everybody give thanks to God. Pé Jésù wá sáyé orí ọ̀fẹ́ mà ní. And Jesus came is a Yin Ọlọ́run bó ní Jésù. Give thanks to God that you have Àǹfààní ńlá nípa ní Jesus. Jésù. It's a great opportunity that Yin we have Ọlọ́run Jesus. bó ní Jésù. Give thanks to God that you have Jesus. Bẹ́ẹ̀ni. Ló bá ní kò burú. Tó bá gbé ntọ́lọ́run rẹ wí ni. That is, if that is what your God said. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? And what happened? Bẹ́ẹ̀ni pé Sunday ìbàjẹ́ kọ́. Kí ló ṣẹlẹ̀? What happened? Ohun tó ṣẹlẹ̀ lágbára. What happened was so terrible. Ní a bá má rí. And the man and the Bí a ṣe má rí tán. get married. Tí a má rí tán. 3rd month after, Làǹtí wa bá ń sin tán kiri. the woman was perceiving something. Àǹtí wa ń sin tán kiri. Spitting around. Kí wá ló lè fa tọ́? What was the cause? Mo mọ̀ ní màléríà. I'm having Kí ló lè fa màléríà? morning sickness, malaria. Mo mọ̀ ní nǹkan báyìí. Kí ló lè fa? What was the cause? Kò tiẹ̀ ó ní ká má wulẹ̀ lọ hospital ọ̀ gbégbé ní kíní kan gbàgbé ẹ̀ ọ̀rọ̀ hospital kan lélẹ̀ wọn lọ hospital. She's not going to hospital. Nígbà tí wọ́n lọ sí hospital. When they confirm medical. Ọ̀dọ̀ dókítà tó gbé oyún jáde gan tó gé ilé ọmọ ẹ̀. The womb. Ó ní wọ́n lọ tí They wọ́n went wò. to him. Tó jẹ́ family doctor tí ò dẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ ọkọ ọ̀rẹ́ máa yẹ. Ó ní láti sọ wọ́n ní. Èmi ni mo gé ilé ọmọ arábìnrin yìí. The womb of this woman. Nígbà tó bàjẹ́ kó bàbá nǹkan mi náà jẹ́. When it got ruined and How rotten. can it possible? Kí ló dé tó lè ṣe bẹ́ẹ̀? Igbó lóyún ni. That she's pregnant. Ó ti lóyún. She's pregnant. Ó ti lóyún oṣù méjì. She's having 2 Bóun ló months. sì pọ̀ sí. Old child. Fetus. Olúwa Lord. gbogbo tó ti pàdánù ńgbà tó sùn á dá padà lónìí. Gbogbo táyé rẹ ti pàdánù. Everything you have lost. Nígbà tó sórun ẹ̀mí
mọ̀ kọ́ lóru ẹ̀mí. Kò sẹ́ni tí bá sunrun ẹ̀mí náà. Wọ́n kó Samson ni. Wọ́n kó Samson lóru ni. Ayé ló kù ọ́ lóru. Kì í ṣe fault ìwọ náà. Ògùn ló kù ọ́ lóru. Wọ́n fẹ́ yìí sí ọ ni. Wọ́n fẹ́ yìí sẹ́mi náà ni. Pé ká lè sùn. Kí ló lè rí iṣẹ́ ṣe. Kì í ṣe fault wa. Jésù mọ̀. Ṣùgbọ́n àwọn aláfira wa lẹ̀ fún. Àwọn aláfira wa lẹ̀ fún wọn ni. Ṣùgbọ́n lónìí, oorun tèmi àti ẹ̀ sùn. Ayérayé yẹn. Oorun yẹn a máa parẹ́ nu ayé wa lónìí. Gbogbo oorun tá a ti sùn dáadáa. That we have slept. Sùn tí ó Bíbélì ní ó sì. And he went his way. Ìkàlọ̀tà o. Kunle, how are you, my friend? How are you? God bless you. Ìkàdí ọ̀tá. Ó ló fẹ́ pò síbẹ̀ àlìkámà kò tí ẹ̀ wẹ̀ yín wò. So tired to the wind. Without looking back, knowing fully well it's going to happen, you wouldn't want to know what he has sown. So renti wọ́n bá ṣeré báyẹn. See the person you are toying with. So orógùn tó ń bá ṣeré. Do you see the darkness? Ẹni tó fọ́ nǹkan tí ò fẹ́ mọ̀ tó dà. Somebody who saw a thing didn't know what. Nínú irúgbìn tó fọ́. Out of the Cancer wú mbò mi. Some gave out cancer consequences. Ulcer ni mí. Some ulcer. Heart attack ni mí. Some heart attack. Ìtọ̀ ṣúgà ni mí dà. Some diabetics. Ẹlòmíì ò lè sùn ní ìfúnpá gíga. Some that is in so many and I have. Gbogbo orúgbìn yẹn ló. Gbogbo orúgbìn tí ọ̀tá gbìn. Every seed the enemy had planted. Ó máa jóná nínú àgọ́ ara. Ó máa jóná nínú omi ara. Ẹlòmíì ìpọ́njú tó ń bá kiri yẹn wọ́n fáfin ni. The affliction they are going through, it was a seed sown. Ngbò ó sùn ni. It was when it was asleep. Wọ́n fọ́ pa Samson lórí. The caress, Samson's. Wọ́n fa oru. No, when you are in parts or bed, easiness. Ìtura ni. When you are at ease or you are comfortable. Nígbà tọ́kẹ́ yẹn bá balẹ̀. When you are at peace or you are restful. Bẹ́ẹ̀ ni Sátánì á wá wò ó. Then we just observe. Alọ́kàn rẹ̀ ti balẹ̀. Now looking at the fact that he's having rest of mind. Kò ní mọ̀ nǹkan kan mọ́. He will not. Afẹ́ kò sínú àlìkámà. The devil will come so tired to the week. Abati. Then he goes his way. Ẹ̀dá tó ń fọ́ngun sínú ayé rẹ̀ yìí dà bá. Bí orúkọ ti Jésù. In the name of Jesus. Ó ló fẹ́ pò sínú àlìkámà. They sowed us into the weeds among the weeds. A fẹ́ pò sínú àlìkámà Dáfídì. David wheat were the path. Àfìgbà tí Jésù. Not until Jesus came. Jésù Kristi ọmọ Dáfídì. The day Jesus was called, Jesus Christ. Ǹjọ́ náà ni èpò tá a fọ́n sí ayé. David come to an end. Ẹ wá wòye ijọ́ tó ti. Yes. Èpò tá a fọ́n sínú ayé ìyá rẹ̀. That sown in the life of your mom. Ṣé èpò yẹn náà ló lálẹ́ ìwúlò ayé tiẹ̀ náà? That is coming out from your life. Èpò tá a fọ́n sínú ìdílé. Ó ń làwọn ọmọ ìdílé ń gbé kiri lónìí. What the children inherited. The functions. Ó ní láti má jẹ́ kí àlìkámà oríṣẹ́ kó dàgbà. Choke the wheat in your life. Pé kálìkámà má bàa dàgbà. It will prevent the wheat from growing. Kí àlìkámà má bàa wúlò. It will not allow the wheat to be Gbọ́n tí Jésù wí ni. Don't you hear what Jesus said? Nígbà tí wọ́n ní èpò àtàlìkámà ní ká fi ṣe. When they are asking, what do we do with this situation? Ó ní ká fi wọ́n lẹ̀. Ọmọ gbọ́dọ̀ fi ti alẹ̀ dọjọ́ òkúrè. It mustn't leave alone to the day of harvest. Ó mọ̀ gbọ́dọ̀ fatuni ìsìn ìmọ̀ ni. Èpò nínú àlìkámà ayé rẹ̀. In the wheat of your life. Kò ní dọjọ́ òkúrè táì fatuni. Àbọ̀ òmò ẹ̀dá
the day of harvest. No. Kò gbọ́dọ̀ dọjọ́ The yẹn. day of celebration Kò gbọ́dọ̀ dọjọ́ yẹn. doesn't wait till then. Pé in terms of pé àkótọ́ yẹ kéèyàn máa yọ̀ kéèyàn máa kí dààmú kéèyàn máa banújẹ́. There will be mixing of it, celebration, sorrow, celebration. Bẹ́ẹ̀ ni irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ nínú ayé It will happen in your life. Amen. lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀. Amen. Amen. Èpò tá a ti fọ́ sínú àlìkámà yìí àfàtú lónìí. It's uprooted today. Amen. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. All of you children of God. Mo tún wá rọ̀ wá wípé. And I'm beseeching us that. Oorun èyí tó sùn. That you slept. Ohun tó lè fà á lè mọ́ dáa o. What it will cause, the gbogbo ìwọ tó wà lójú oorun lónìí. Palatable, every one of you. Kejì. Please wake from your sleep. Kí Sátánì má gbin tí ò dá sínú ayé rẹ̀. Every one of you that is asleep. Oorun máa ń fa ìlọ́ra. The sleep cause slugging. Ó rí pé tó o bá jí lójú oorun báyìí the first wà wá sluggish. When you be sluggish, gradually you will put in like up like a system. Ó rí pé tó o bá wà lójú oorun. When you are asleep, o lè wà active. You will not be so active. You be active. Even nǹkan tó o bá lajú báyìí lásán. Even when you. Mú ọ lára wàá kàn wo báyìí ni. Bọ̀ bá dàgbà dàgbà pé mo wá bí táì wò mí báyìí ni ò rí ọ. When you tell the person later that I came to check on you, he wouldn't see you because he's not conscious. Tí n bá sùn. When I sleep. Ọmọ mi ọ wọlé. They come in, my children. Wọ́n rà sí lọ́kà. They just open the door and open the side bed. Wọ́n wúwo. Look for money. Wọ́n rà mówó. Big money. Wọ́n ti lọ. When I wake up. Wọ́n á ní dáàdi ńgbà tẹ́ sùn. When you were asleep. Àwọn wa mówó bí o. They came to. Ọmọ tí mo máa kí n tó sùn. Gbogbo ó ti ń bá ní. Every morning ń lọ kó yàrá àdúrà. I carry to go inside prayer room. Kò sẹ́ni tó gbọ́dọ̀ wọ́n. Go there. Wọ́n ra palẹ̀ kò dé. Just close your door. So tí wọ́n bá jókòó níjọ́ tí wọ́n á jókòó tí wọ́n tún ń wówó. They sleep at me. Ìbí náà ra Nàìjíríà yìí. I was peeping. Wọ́n ra pípì yìí. I was peeping. Ìbí náà máa gbé jẹun wá nù. I know they were here for inú mi dùn. I was okay. Pé kò ní rí kọ́bọ̀ mbẹ́. Here we are, the money is in the prayer. Àbí 50 naira tó wà mbẹ́. Except the 50 naira. Gbogbo 50 naira ọkà dálẹ̀. Drop it. It's not useful. Olúwa ò ṣeun. Kò wá bá mi gbóhùn owó wa. Kò wá bá mi gbé dájú mo sì wú ẹ rà sí. Wọ́n ti mọ̀ pé tí n bá sùn. Àwọn lè rọra ọjọ́ wọlé. Kán mú ti jẹ́. Mi ò ní rí wọn. Ṣùgbọ́n mi ò ní fẹ́ break oorun yẹn. Ó lè jẹ́ pé àkójọ Ọlọ́run bá mi sọ̀rọ̀. Màá mọ̀ focus. Mi ò ní lè sọ̀rọ̀. Màá máa wò wọ́n. Ṣùgbọ́n mo bá dé màá mọ̀ bọ́ wá o. Ṣùgbọ́n mi ò sọ̀rọ̀. Nígbà tí ọ̀tá wọlé. Nígbà tí ènìyàn sùn. Ọ̀tá máa ń wá o. Á dẹ̀ fẹ́ kò sínú àlìká. Nígbà òun ò fi ṣe bọ́ bá tiẹ̀ lọ. When she pick my money, she goes away. Ó wà bọ́ jẹ́ bó ti mú ta ó ti lọ. She left. Kí n tó sọ pé báyìí gẹ́gẹ́ pé owó dà báyìí ó ti ná. The money is gone. Àbí òtá bí ọ̀sán. Nígbà tí èèyàn bá sùn. When man sleeps. Bẹ́ẹ̀ ni o ṣọ́ra oorun nínú ẹ̀mí. It's not good spiritually. Ìwọ tó o ti sùn nínú ẹ̀mí. As many have slept. O ò dẹ̀ jí báyìí. Please wake up. Jí lónìí. Wake up today. Jésù ń bọ̀. Jesus is coming. Kò gbọ́dọ̀ bọ́ nínú oorun. Doesn't mean you sleeping. Kò gbọ́dọ̀ bọ́ lójú oorun. Doesn't mean you. Tí Jésù bá dé lóru. If Jesus come at night. Ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú ẹ̀ ni ó ti sùn lọ. Many people would have slept. Ojú oorun ni ó ti bẹ́ lórí. Some will be met. Á ti sùn. Some will be at. Á bá wọn kan bí jẹ́ ti ń yé. Some where they. Á bá wọn kan bí jẹ́ ti. So where they are exalting him. Abẹ́ ẹ̀gbọ́n ó lóun ó débi olè lóru. There's going to go like a thief at night. Ibi tá a ti mọ̀ pé òru Jésù ó dé. That is why we knew and have the knowledge Jesus will come at night, not at the daytime. Bẹ́ẹ̀ ni ó ní màá débi olè àbí ṣe bí olè lóru ló sọ pé ó ti dé. Like a thief at night. Bẹ́ẹ̀ ni òru ni ó dé. It's going to come at night. Sori ìwé tí ó fi dé. The way it's going to come. Yóò ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Many will be amazed. Yóò yọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. They will be amazed. Mo mọ̀ àdí ní ìjẹta bí jẹrin ni. Yeah, like 2-3 days. Pé Jésù bó ti ń bọ̀. Ó ti dé o. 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 Jésù ti dé o. Ó ti dé. Ọ̀run jìnnà ni. It's just that the heaven are far away. Olórí kan ní mo ti rò pé ọ̀run jìnnà. Nígbà tí mo rò pé ọ̀run jìnnà. Ó ti jìnnà náà. It's not too far.
mà ti ń bọ̀. Jesus is close. Gbogbo tí tá a sọ nínú Bíbélì ló ti ṣe tán. Everything said or spoken in the Bible are all. Oṣù tá a fẹ́ bọ́ sí lọ́la yìí. The month of Jesus. Ó ní gbogbo àgbáyé ó bẹ̀rẹ̀ sí mọ̀ wípé. Everyone will begin to know that Jésù ń bọ̀. Jesus will come. Láti oṣù láti bọ́ sí from the lọ́la month of June tí ó fi dé. till it comes. A máa rí àmì rẹ̀ We lójú. will see the sign day by day. Jésù ń bọ̀. Everything that Ó happens. fẹ́ fi fa àwọn onígbàgbọ́ mọ́ra ni. To draw the Christian to himself. Ẹ̀dùn ọ̀nà ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tó kú nínú kòrónà yìí. Do you know and the corona situation? N tá àmọ̀ ni wípé ikú tó bá mọ̀ pa ni kọ́ mọ̀ ní gan. It is not the Pé kòrónà pẹ́ nìkan ọmọ sọ pé ọwọ́ jọ. corona take once somebody Say, says to man. me it's going to be a ticket to get to heaven. No. Ayò sọ pé ọwọ́ jọba ọ̀run. 100,000. Ibo ni wọ́n yọrí sí ikú yẹn kọ́ ni the most important thing. Ó kálukú láti fún láǹfààní láti wá sáyé. Ó dẹ̀ kú. And after that, judgment. Kò sẹ́ni tí ò ní kú. Everybody Jẹ́ kẹ́nìkan ṣe pé I will die, you will die. one day you will die and I will. Ọmọ tá a bí Every tiẹ̀ náà. children when they grow up, they go. Àdúrà tá a gbà ní pé kọ́ ọmọ ẹni mọ̀ kú lójú Our ẹni. prayers that your child shouldn't go Ọ̀tán. before you, ahead of you. Ṣé ìgbà ọba kú tán ṣé òun náà sọ pé kọ́ ọmọ tó náà kú lójú tiẹ̀ ni. After you die, his own child too, he or she will never pray that. they Gbogbo should wa die. là ń lọ. Every one of us we go one Ṣùgbọ́n day. níbo la á But yọrí sí? where are we going to show? Níbo Where's going to be oorun our tá a ti sùn destination? níbo ni ó yọrí sí? This sleep that we are sleeping, where is going to land? Nígbàgbọ́ ti sùn. Christians, believers are asleep. Kò kí la ṣe mọ́ ní ìsìn ìjà là ń bára wa jà We báyìí. only fight and contend with ourselves. We Ìjọ contend. Ọlọ́run Even church, no love, no nothing. bá a bá sọ ní ìsìn pé gbogbo ìjọ ẹja péjọpọ̀ bíbá aláàgọ́ márùn-ún o ká kéde ìrere lọ àdìrẹ́ nìkan. Nobody will come. Àwọn tá a rí àwọn ìyá àgbàlagbà náà láàyè. When you see the aged Àdìrọ́ ọ̀dọ́ kankan. youths on their heel, said go. Ṣé àánú yín lè ṣe mí? I pity you. Ẹjẹ́ ṣe báyìí o àdìrẹ́ nìkan. Let's do this. Nobody will. Ẹjẹ́ ṣe báyìí àdìrẹ́ nìkan. Let's go for this. Dẹ̀ mọ̀ Nobody's nǹkan kan. responding. Ta ló sọ fẹ́ yín wípé ta ló sọ fẹ́ yín wípé jẹ́ ẹ̀rí ìmọ̀ nìyí. You don't understand. Ohun tó o mọ̀ níjọ́ tó kú nínú ayé. The day you sinful word, you don't know. Yóò jẹ́ ọ̀fọ̀ fẹ́ nìkan tàbí yóò jẹ́ kó fẹ́ nìkan Ọlọ́run kò sí tọ́kọ Ọlọ́run for yẹ. somebody or it's going to be a joy, God is less concerned. Ìjọ tọ́lọ́run bá dé náà ló dé. It's when God comes that he comes. Ṣùgbọ́n nígbà tó bá dé bo ni ó bèèrè When àti. he comes, where he's going to meet you and I, Níbo ni ó bá he's going to find níbo you. ni ó bá ọ. Where he's going to find you, me. Wọ́n ṣe kíní rap. Yeah, we are given a skit or Oh. a film about rapture. Nígbà tọ́lọ́run ó bá nígbà tí rapture dé. When rapture comes, Ibi tí pásítọ̀ ti ń bá ọmọ ìjọ sùn. it's found pastor with the member. Ni pásítọ̀ bá jára rẹ̀ gbà lọ́wọ́ gbé kó fi ẹwẹ́. Ló tún dìbò pé ó ṣe tán ni kò mọ̀ pé àjẹ̀nú ló ń bá sùn. Never know sleeping with a monster. Kò mọ̀ pé mustard. Àbọ̀ ọmọ ni. Obìnrin tó bá gbà fún ọ̀sẹ̀ Ọlọ́run kó gorí ẹ̀ ṣe ẹ̀ mọ́rú obìnrin yẹn ni. A woman that deliberately allowed the man of God to sleep. Ṣé ẹ̀ mọ́rú You obìnrin should ni? know the Ṣé fẹ́ ló person. ní sí? It is not love. They want to get him. Kì í ṣe fẹ́ ọbẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀ ni. Torí obìnrin yẹn gangan mọ̀ pé. Because the church, she knew what they wanted. Ìyẹn gan mọ̀ gbọ́dọ̀ mọ̀ pé àyìnránṣẹ́ Ọlọ́run ni She must òun gbọ́dọ̀ ṣe. understand Gbọ́ tó bá fi lè ṣe ìyẹn bíi pé wọ́n rán sí i. But if the woman insists, that means she's sent. Whether unconscious or conscious. Oya woman àbí woman. Wọ́n rán láti mú balẹ̀ ni. It's been Tí ìránṣẹ́ Ọlọ́run bá sọ pé òun fẹ́ bọ́ olùkọ́ ẹgbẹ́ kìíní kankan. man of Lọ sá lọ ni. she run away. Sá lọ pátápátá. Run completely. Nígbà bá sá lọ tó o bá dúró lọ́ọ̀kan. Nígbà bá yá ọkàn ìránṣẹ́ Ọlọ́run yóò balẹ̀ yóò pè ọ́ padà gbogbo. Yóò dá fún ọ tó o sá lọ jáde kí ara ló gùn mí gbà náà sọ́mọ pé ó páàsì nìyẹn. That means you passed. Àbúrò pé ìránṣẹ́ Ọlọ́run ní èsè èèyàn ni. Men of God, they are women. They carry blood in their veins. Bẹ́ẹ̀ ni blood ló rọ́ọ̀nù. Ẹ máa ran àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Assist men of God by praying for them. Kò dìgbà tí wọ́n bá tó bọ́ sínú ìdẹ́kùn. Not only they are falling, Wọ́n á fi hàn sí ẹ̀yẹ́. that will make jest of them. Wọ́n ní
báyẹn sùn lótẹ́ẹ̀lì àwọn tó dẹ̀ rẹ́ǹtì hòtẹ́ẹ̀lì wọ́n mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run ni kó tó wá gbé hòtẹ́ẹ̀lì bẹ́ẹ̀. those who pay the money for the. àwọn hòtẹ́ẹ̀lì yẹn ó yẹ kí sọ pé ẹ̀dùn náà prophet ṣe bí ìránṣẹ́ Ọlọ́run ni yín kí lẹ fẹ́ máa ṣe nígbà tó bá yàwó sùn tó kú sí abẹ́ tó kú sábẹ́ náà tó wá fọlọ́pàá gbé náà sọ pé ó ti wà bí ó ti ń wá bí ó ti tọ́dún. bàtẹ́ ráyé ẹ máa ràn án lọ ó ní ẹ máa ó ní kí ni Pọ́ọ̀lù wí ó ní ẹ máa gbàdúrà fún wa. stand in the gap. máa gbàdúrà fún wa àwa náà mọ ọmọ tó fáyì àbí ọbẹ tó fáyì. kò sí ẹ máa sábà yẹ ògbé ó kọrin kan ó ní ojú ni màálù ń rọ ọbẹ̀ ò dá lọ́rùn o. orí ìjọba ọ̀run ní gbogbo táwọn àrántí Ọlọ́run ń ṣe gbogbo tí wọ́n ń ṣe ó wà máa sọ pé ṣe bí ìránṣẹ́ Ọlọ́run ní you are foolish. kẹ́mọ̀ yín kẹ́mọ̀ fàdúrà ràn lọ́wọ́ ẹ wà máa sọ pé ṣe bí ìránṣẹ́ Ọlọ́run ni. mo ń bọ́ ọmọ mi kan sọ̀rọ̀ níjọ́ kan oníṣòwò gbàdúrà fún mi báyìí ó lé mi ti wà above kìíní kan mo ní yọ àmà ó lé mi ti wà above kìíní mo ti wà above kí ni mo wà above. mo ti wà above ó lẹ́yìn òtún gbọ́dọ̀ pé ní ẹ̀ èmi gan-an ni mo lè ṣe jù èmi gan-an ni mo lè ṣe jù so o mọ̀ pé àgẹ́ la lè ṣe jù àwa ló lé kiri kò lé nínú ayé àwọn tó ń gbé Ọlọ́run ní Sátánì lé. The devil is after those who are in the altar in the household of God, those who are serving God with all their heart and spirit. kí ló dé tádùn àfi ń gbà nú agbolé ìgbà. prayer. tó bá fẹ́ dá gbogbo ẹ̀ lẹ́ẹ̀dí sí pé kádùn àmọ́ gbà mọ́ nú agbolé ìgbàgbọ́ gbogbo ọgbọ́n gbà mọ́ lẹ́yìn. ọkàn dá wàhálà lẹ́nu agbolé ìgbàgbọ́ ni. pásítọ̀ wòlíì ọba mọ̀ báyàwó pásítọ̀ sùn. and then there will be exchange of. pásítọ̀ ọmọ wòlíì sùn. gbogbo ọmọ lọ ọmọ wọ́n dàrú nù. they become the paradigm everything in shambles. ó yẹ wá sọ fún mi. what kind of prayer are we going to. àwa gan ò ní lè wá sórí pẹpẹ bá a bá wá sórí pẹpẹ gan àwa gan mọ̀ pé tá à ń sọ ẹ̀ lé gbọ́. you will not listen because something there's a mix up. má fojú wípé nǹkan báwo lè ṣẹlẹ̀ wá. don't underestimate the fact that men of God are not vulnerable. bó bá wake up. what you do to me. mo lu amọ̀jẹ̀ kí bàbá wo ṣubú. no baba must not fall. ẹ mọ̀ pé ṣubú mi ṣubú gbogbo ìjọ yìí. don't you know when the man of God fall it's a figure. kí bàbá Adébóyè Ọlọ́run ní jẹ́ oṣubú láíláí kí nǹkan lédè ṣe ní ìsìn ẹ máa yí àwọn tí ó sọ gbàgbọ́ nínú rìdí. tẹ́ ẹ mọ̀ ní even outside redeem náà àmọ́ tó jẹ́ pé ìgbàgbọ́ ń orí bàbá yẹn náà so mọ́ kí sórí Jésù. sọ fún yín lónìí orí ìpè àti iṣẹ́ ìránṣẹ́ làwọn èèyàn sọ gbàgbọ́ wọn mọ́ lónìí. people die their faith kẹ́ mọ́ rògbò máa ń sọ ọmọ oníjẹ́. on call or on Jésù ń wo ìránṣẹ́ Ọlọ́run mọ́ wọn lára. Jesus is only considering the man of God. nígbà táwa wá mo Jésù káwá bàbá alára bàbá àbúlé mọ́ wò báyìí mo bìlí pé bàbá àbúlé Jésù. you believe that Jesus is God. nítorí pé tí n bá ti rélé mo ti rí Jésù. this Baba have seen Jesus. It is true. o gbọ́dọ̀ mọ̀. you must. gbogbo alágbọ́dọ̀ ra wa. must be our brothers and sisters so that we know. ẹ̀yin ìjọ ẹ. wake me up. tẹ́lẹ̀ bí táyì náà bá ń sùn. and when you are sleeping. mo sì máa ń jí abẹ́jì tá a bá ń wà sùn tó bá ti ń sùn. ẹ̀ẹ́dì pé ọmọ jí sásá ni abẹ́ ẹ̀wọ̀ yá abẹ́jì ọmọ jí torí kò sí yóò sùn nù wàásù tá a bá gbàdúrà yóò mọ̀ gbọ̀n kiri ni bá ti di wàásù ẹ̀ tó bá ti báyìí ká báyìí ó ti dé sánmọ̀ méje yóò fẹ́ rí Jésù bẹ́ẹ̀ Jésù sọ kò tí ì tá àkó tó padà bẹ́ẹ̀ ni pé tá àkó ẹ̀ padà ní wọ́n ẹsẹ̀ mọ̀gbẹ́nu ṣọ́ọ̀ṣì ló ń wà ẹ jẹ́ hallelujah bó ṣe nínú
That's just what it is. Mo bẹ̀ nítorí Ọlọ́run. I beg you, Lord. Jí nínú oorun rẹ. Wake up from your sleep. Ìyá jí ọmọ nínú oorun. Mother, wake Ọmọ up your mother. oorun ẹ̀mí ò dáa. Spiritual sleep. Ẹjẹ́ wàhálà ní dálẹ̀. I've seen from it. Ẹlòmíì lè Be rescued from. mọ You know, they are ibù nǹkan nípa tara. even physically. Jí lọ́gànjọ́ òru ó gbàdúrà. Wake up at night, pray. Gbogbo yín ẹ lọ blend pẹ̀lú wákàtí kan lójoojúmọ́. One blend, 1 hour. Kó o lè dìde láàrin wákàtí at kan. night, day, Kó o gbàdúrà. by day, Kó o every day. porúkọ Jésù. Pray, call the name of Bẹ́ẹ̀ ni omi bá fi lè nalẹ̀ láago mẹ́jọ báyìí tó dáago mẹ́jọ àárọ̀. At 8 p.m. He wakes up 8 a.m. Sàtáni ó wà aráyè gbin tó Then wù. we have nice time party and party. Ẹlòmíì jí tọ̀ lóru. Some don't even wake up to his. Kò sí bóyá ìdèjì tó kò jí tó tún dàárọ̀ ọjọ́ kejì. That's the next. Irú ọba yẹn Sàtáni ó gbin tó wù ẹ́ ni. Some Yóò máa gbé ìṣòro. people like that. tètè yá ṣọ́ra rẹ̀. Plan so many things. Be careful. Àwa àránṣẹ́ Ọlọ́run àìmọ́ta o. Men of God are not. So ènìyàn náà làwa ní. Ẹ máa gbàdúrà fún wa. Pray for us Báwa náà sì ń gbàdúrà fún. as we take watch over you. Bẹ́ẹ̀ ni tó fi jókòó ṣọ́ọ̀ṣì ní ìsìn. The reason you Tójú ẹ fi ń dún pẹ́ẹ́pẹ́. Wọ́n jẹ́ pé ìkànnì àránṣẹ́ Ọlọ́run bí ti fún ọmọ ẹ lóyún ní ìsìn. Ó ti kó ṣọ́ọ̀ṣì. the man of God has impregnated. Ṣé ìwà àmọ̀pọ̀lọ́ ló dúró tì á? Àbí òṣèlè ṣọ́ọ̀ṣì bí? It's happening. Ṣọ́ọ̀ṣì kan ní ṣọ́ọ̀ṣì ẹgbẹ́ wa ní ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn Ọ̀fà nígbà kan Sometimes bọ́yọ́ ń bẹ lọ́fà gbẹ̀ yẹn nígbà náà pásítọ̀ ọbẹ̀ ó fòyà lóyún ó tún fọmọ lóyún mẹ́ta lọ́kàn ó fún ìyá lóyún ó tún fọmọ lóyún bẹ́ẹ̀ ni wọ́n kàn dá dúró nínú ìjọ wọ́n kàn ní mú ní sọ́jọ́ wọ́n kàn dá dúró nínú ìjọ bí ọdún mẹ́ta ni nínú ìjọ yìí ó ti di sí àmàlò Èkó ló wà. ló fún ìyá àtọmọ wọn wá sọ pé kìnìún kan mo ní ṣe ẹ̀yin ò lè gbàdúrà fún ngbẹ tí kò ń fẹ́ ìyá ṣe wọ́n yẹ ká bẹ̀rẹ̀ sí gbàdúrà ngbọ tí ń fẹ́ ìyá lẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ sí gbàdúrà fún pé bàbá ẹ jọ ibi tẹ́ ń ṣe é lọ yìí wàá ló ṣẹlẹ̀ o ọwọ́ ànáwọ́ tọmọ tán ó fún àwọn méjèèjì lórí ẹ̀ṣẹ̀ wa ń pariwo wọn làwọn mọ̀ nígbà tó mo nígbà tẹ́ mọ̀ nígbà náà kúrò tẹ́ kẹ́ ẹ̀ ní bàbá. Shout and clamor and tell him. Nínú mo máa pariwo fún yín tẹ́ ẹ bá ti rí mi níbi tó dẹ̀ ẹ́ máa sọ wọ́n sọ̀rọ̀ mi fún yín sẹ́ni òfófó tẹ́ ẹ máa ń ṣe kiri náà ló máa gbé ẹ̀jẹ̀ kàkẹ́ lọ ẹ sọ̀rọ̀ fún tàbẹ́ tó lè sọ. Ibi tẹ́ ẹ ti lọ mọ̀ sọ òde dàkọ̀ dẹ̀ ní impact. To say it and that will not be impactful. Kò ní impact. It will not be impactful. Olúwarẹ̀ ó ti rọ́ọ̀lù tán. One would have found himself in the right heart before we knew what is going on. N tó dá ọwọ́ Ọlọ́run dúró láyé jù láyé. Everything that withdrew or. O ní kéèyàn sùn. When you are asleep. Ìdó jì lónìí báyìí. Are you gonna wake up? So o ti rẹ́dí àti jí. You ready to wake up? Gbogbo ìwọ tó yẹ gbogbo ẹnìkan lọ wá lọ. Béèrè ìjọba ọ̀run rí. Ẹlòmíì ṣọ́ọ̀ṣì tó ń wá kò béèrè olú kò béèrè ẹ̀mí mímọ́ rí. Kò béèrè bí sì wù Ọlọ́run rí. Bóyá ó sì mú ni bí kìíní yóò sì mú. Bẹ́ẹ̀ ni wà á blọọkì ara ẹjọ́ kan. Béèrè ẹ̀mí mímọ́ Ọlọ́run. Béèrè mi sí Ọlọ́run. Pé Ọlọ́run pé Olúwa mi ò fẹ́ ṣe báyìí. Mi lórí ohun báyìí. Olúwa gbà mí lórí ohun báyìí. Olúwa gbà mí lórí ohun báyìí. Ìwọ tí ẹ wájọbọ ọ̀run. Ẹ tí ẹ fi ọkàn yín wájọbọ ọ̀run gbogbo ẹ̀yin ọ̀dọ́. Ẹ má ṣàṣìṣe ráyìí. Mo ń sọ fún mi ní àìṣe tí mo mú kí ìrìn àjò ayé mi ó ṣe kí. Wọ́n gbé mo rí ìyẹn sọ fún mi tí mo wà nù gidi ní ìrìn àjò ayé mi ò bá mọ̀ tì í. I was able to see somebody that spanked me, then scolded me. Yóò dára fún yín wálé yóò tán ẹ sì rà àánú gbà lónìí ẹ jẹ́ ká yí ẹ jẹ́ ká jí kúrò nínú lórúkọ Jésù wà lọ́wọ́ wá sọ fọ́lọ́run Olúwa mú mi kúrò nígbé ayé oorun
ìgbé ayé tí sùn. A life that's inú ẹ̀mí ló Olúwa mi ò fẹ́ sùn mọ́. I don't want to sleep again. I don't want to sleep again. Mi ò fẹ́ sùn mọ́. I don't want to sleep again. Mú mi kúrò nínú ìgbé ayé oorun sísùn. Lifestyle of kéèyàn kàn máa sùn sáá. sleep and sleep. Oorun gangan lójú ayé gan burú. Even sleeping in the real life is terrible. Mo ti sọ fún yín rí. I have told you something. Lórí òkè tí mo ń ṣe programu. Lẹ́nìkan mo ti sọ fún yín rí. Tó ń sùn nínú gidi nígbà gbẹgbẹ àjò kí ló jáde lára tiẹ̀ ó ní kwarapa. Kí ló wọlé sára tiẹ̀ ó lálàgbà kí ni symptoms kwarapa. Ó dẹ̀ was sleeping. If he hadn't slept, he do not have. Wara wa gangba ta sùn. I'm telling you, nígbà tí sùn àgwara àti tẹ̀sí ajá gbàdúrà báyìí. Let's pray now. Olúwa ṣàánú mi. Lord have mercy. Mú mi kúrò nínú ìgbé ayé oorun sísùn. Take me out of life of sleep. Nínú ìgbé ayé ó yá máa gbàdúrà báyìí máa gbàdúrà báyìí máa gbàdúrà báyìí máa gbàdúrà báyìí máa gbàdúrà báyìí. Ìgbé ayé tí sùn ìgbé ayé tí sùn mo jáde ńbẹ̀ lónìí. Mo jáde nínú ìgbé ayé oorun. Ìgbé ayé tí sùn tí máa ń sùn sáá tí máa ń sùn nínú ìgbàgbọ́ tí máa ń sùn nínú gbogbo. Mo jáde nínú ẹ̀ lónìí. Mo jáde nínú ìgbé ayé oorun. Wá sọ fọ́lọ́run Olúwa tí n bá ti sùn Lord, if I am asleep, Olúwa jí mi. Lord, wake me up again. Tí n bá ti sùn nínú ẹ̀mí Olúwa If by adventure I Olúwa am jí mi asleep, padà lónìí. Spirit, Lord, wake me up again. Jí mi olùkọ́ Jésù oya o nílò àti jí padà ó ní jí ọkàn tó sùn jí gbogbo ọkàn tó sùn ẹ máa jí gbogbo ọkàn tó sùn nínú ìgbàgbọ́ ẹ máa jí gbogbo ọkàn tó sùn nínú ìrere ẹ máa jí gbogbo ọkàn tó sùn nínú ìwàásù ẹ máa jí ọkàn tó sùn ọyẹ ẹ máa jí láti pe àwọn àgùntàn wọlé ẹ jí padà ẹ jí Jésù Olúwa wa ó ló fẹ́ kò sínú àlìká. When I was asleep, èpò wo la ti fọ́n sínú ayé. into my life. Olúwa fàtú lónìí. Lord, put them home. Ó yá gbàdúrà orúkọ Jésù. Ó yá máa gbàdúrà. Gbogbo èpò láti fọ́n sínú ayé mi. Ó yá máa forúkọ Jésù fàtú. Mo fàtú lónìí. Jésù Olúwa wa láti ìṣẹ́jú yìí lọ. From this moment, mo release yín fún ẹ̀mí mímọ́. I release you to the hand of the Holy Spirit. I release you into the hand of Holy Spirit. Ó yọ̀ǹda yín sí ọwọ́ ẹ̀mí mímọ́. As from this moment, ìṣẹ́jú yìí lọ. Holy Spirit will take total control of your life. Ṣàkóso ayé mi pátápátá. Gbogbo bí tẹ́ ẹ ti nílò ẹ̀mí mímọ́. Everywhere that you are in need of the Holy Spirit, that is critical. Ẹ gba ẹ̀mí mímọ́. Receive the Holy Spirit. Gbogbo bí tẹ́ ẹ ti nílò agbára. Everywhere you need power. Amen. Látòdì lọ ẹ má ṣe sùn. The answer was sleep no more. Oorun ẹ̀mí kò tó kò yín mọ́. Ìdí ọ níyà ó yá. Physical. Oorun ẹ̀mí lórúkọ Jésù akápò lójú rẹ̀. Oorun ẹ̀mí ó tán nínú ayé rẹ̀ lójú. O tó bá oorun ẹ̀mí mọ́. Ẹ ti Ọlọ́run yóò sì dára. Ìjọ Jésù rẹ̀ wọ́n yá jí kúrò lójú oorun. Àwọn àgùntàn tó wà nínú ìjọ ẹ jí kúrò lójú oorun. Kó jí kúrò lójú oorun. Káláyọ̀ ká yí ọ lógo. Jésù Olúwa wa. Hallelujah ńlá kan. Hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní. We give thanks to God who are privileged Gẹ́gẹ́ bí Ọlọ́run tó fún wa láǹfààní láti ṣe.
us to be before you since 8 a.m. in the morning. A ṣe Sunday school. We conducted Sunday school. A sì gbàdúrà. We prayed. Ẹ̀ta ni ó gbàdúrà tó jẹ́ pé wàásù lọ́hún wà àṣàgbà. Lẹ́yìn náà tó wàásù. There was a sermon. Yóò dára fún ẹ̀ tó ń bọ̀. That's how it's going to come. Sunday school wà. There will be Sunday school. Àdúrà ó tẹ̀lé. Prayer follows. Ṣùgbọ́n á tètè ṣe ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ̀ But it's going to be snappy next ká lè parí Sunday. Tó bá fẹ́ fún wa ní fẹ́ san ọrẹ ọjọ́ ìsinmi rẹ̀. Sunday offering. Tó wù ọ́ láti san ọrẹ ọjọ́ That ìsinmi. you want to pay Sunday offering. You want to pay your tithes. Ìwọ tó ti mú account number As wa. many that are familiar with that, A tó tún send we're báyìí. going to resend it again. A send ti GTB náà. We're going to send accounts. Yóò wá láti orí fóònù ìyàwó mi ó wà. GTBs. Ti church account yóò wá láti orí Church fóònù account will pastor. come up from pastor's side. Rí wípé Make sure Jesus Covenant Revolution Bank. that is for church. Yorùbá mi Babalọ́lá ní ti GTB. That is GTB. Nígbà bá fẹ́ sẹ́ni pé orúkọ yẹn yọ. Appeared. Tó bá dẹ̀ fẹ́ máa fi ìdámẹ́wàá ràn wá I want to lọ́wọ́. help us with tithes. Ọlọ́run ràn wọ́n náà lọ́wọ́. God will help you. A nílò ìrànlọ́wọ́. You children of God. Iṣẹ́ tí a ń ṣe nínú ìjọ On yìí the work we are doing in the church. yóò dára fún wa. Travel well with us. Kó tó wá fẹ́ fi ràn wá lọ́wọ́. Whatsoever you want to use to assist us. A máa gbàdúrà fún ọ. We shall continue to pray for you. Ìyanu ó sì máa ṣẹlẹ̀ nínú ayé The rẹ̀. miracle will be Ògo Ọlọ́run happening in yóò your sì máa life. tàn. Glory of the Lord will be shining. Yóò dára fún wa. Well with you. Ní alẹ́ yìí Tonight, a ní Bible study. house fellowship House Bible study fellowship Bible study. láti aago mẹ́fà. 6 p.m. Jọ̀ọ́ Nigeria pàdé wa. time. Please come. A make sure pé 6 yẹn la dé. It's going to be 6 o'clock p.m. Màá sọ fún pásítọ̀ wa pé 6 yẹn la It's gbọ́dọ̀ going to be bẹ̀rẹ̀. 6 p.m. Pàdé ọjà ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún. 15 minutes after 7. A tètè sọ tá a bá fẹ́ sọ yóò dára fún wa. You'll be able to say Ní whatever ọjọ́ you Monday ní ọ̀la. Yes, coming tomorrow, 1st of June. Ní agbára Ọlọ́run. Monday, by the grace of God. Bible study mi. Program Ọlọ́run àtìgbárí. Friday we come on. Àgbàdo yóò bẹ̀rẹ̀ láti ọ̀la. Crusade revival will start. Lónìí báyìí. Send the info into you. Wọ́n máa tẹ̀ báyìí. It's going to be typeset. 21 days It's going to be 21 days as usual. as usual. Yes. So, Ó mọ wáyé láti aago it's going mélòó? to start from what time? Huh? 1 hours. 1 hour. Six to 7:30. Ṣé reception máa? Of course. It may affect the Ó lè affect hour of life wa lálẹ́. That's 6 to 7:30. 6 to 7:30 Ní agbára Ọlọ́run. from tomorrow. Ṣé rẹ̀ mú fún ẹ? Ibikíbi tó bá mú lọ́wọ́, join wa. And join us Wákàtí káàbọ̀ la máa lò. 7 p.m. Nigerian time. Tí wọ́n bá dẹ̀ ti ṣí orí, Church is opened. a continue We're going to continue even online and online in the náà church. àti church. Yóò dára fún wa. Shall be well with us. Mo ní yóò dára fún wa. I say shall be well with us. Mọ́lẹ̀ yín máa tàn. Our light will shine. Gbogbo ìwọ tó o bá fẹ́ omi tí wàá fi wẹ̀ ní òru òní mọ́jú ọ̀la. As many that desire the Gbogbo tẹ́ bá ṣe ni ẹ mọ̀ ra mi báyìí. Kò sẹ́ tó ẹgbẹ́ dáàdi ẹ ṣé o. Ẹ ṣé ń tẹ́ fún wa o. nobody has Àbí oṣù kẹlò ní. Oṣù kẹrin ní. February láti bẹ̀rẹ̀. To April to May to June. So kò sẹ́ni kan nínú yín tó sọ pé dáàdi appreciate ní tẹ́ ṣe fún wa o. Ẹlòmí ọgbà méjì, ẹlòmí ọgbà mẹ́ta, ẹlòmí ọgbà mẹ́rin. Ìgbẹ́ kò rí bẹ́ẹ̀ mọ́, yóò dára fún wa o. Tó bá dẹ̀ di alẹ́
And láti aago mọ́kànlá àbọ̀ 11:30 títí di aago méjìlá àbọ̀ to 12:30. program ó wà. There will be program that will usher months. Another month ẹ mọ́ gbàgbé. Don't forget that. Ní alẹ́ yìí. Tonight. Program méjì ló kù tá a ní lálẹ́ yìí. We have 2 programs. A ní Bible study. Bible study. Láago mẹ́fà 6 p.m. sí aago 7:15. 30. We have crossover to another month. So gbogbo ẹ̀yin tẹ́ wà níbi gbogbo. All of you everywhere. Ẹ̀yin náà gbómi yín kalẹ̀. Please place your water beside you. Màá lè gbàdúrà. Ẹ lè fi lẹ́yìn náà bá ti ń cross sí another month. Yóò dára fún wa. Shall be well with us. Gẹ́gẹ́ bó Olúwa sọ pé ká ṣe é. That is according to God's Ìmọ́lẹ̀ wa tàn. Our light shall shine. Ọlọ́run ó sì farahàn. Yóò dára fún yín. Shall well with you. Hour of life ní Tuesday. Hour of life on Tuesday. A lọ sí orí. Do our prayer on car. Ẹjọ́. It was powerful. Tìwọ́ tó bá miss first one lọ sórí YouTube wa. Go to YouTube and click on prayer on cars. Wà á rí course click lórí prayer on cars. About 3 days ago. Lágbára Ọlọ́run. Ẹ ṣe rà àánú gbà. So gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. All of you children of God. Tó bá di ọjọ́ Wednesday. On Wednesday. Ìsọjí ó máa lọ lọ́wọ́. Ṣùgbọ́n hour of life wa yóò wà ní Tuesday and Thursday. We have our hour of life Tuesday and Thursday as we've been doing it. 11 p.m. Nigerian time every night, Tuesday and Thursday. Àti ìṣòro Friday. And Friday vigil. So ìsọjí ò gbà yẹ o. That one, the revival did not stop or do not stop those hour of life. Yóò dára fún wa o. Shall be well with us. Ọlọ́run afárànú ayé yín. Lord God will reveal our lives. Ó gbàdúrà sí gbogbo ọrẹ yín. I pray to your Ìwọ tó fọrẹ ránṣẹ́ sí wa. Spend that. Ránṣẹ́. Those who send Ìdámẹ́wàá. those who pay your tithe. Jésù. In the name of Jesus. Àṣẹ ànúgbà. Jésù Olúwa wa. Ọlọ́run gbogbo ayé kó máa bá wa lọ. Jẹ́ kí oore ọ̀fẹ́ bá bá. Yé mọ́ kó máa bá wa gbé. Àti láéláé. Yóò ní iṣẹ́ lórí yín o. Bluetooth mode. Ọ̀pọ̀ ìgbàgbọ́ ló máa ti di ìgbàgbé. Ta la bá tọ́ka sí o bí ọmọ Ọlọ́run tí kò tí ì faṣọ àlàwọ̀ iye.
tẹ́ẹ̀fì padà wà ní ìrọ̀lẹ́ yẹn wọ́n jẹ́ ìtiwá. wọn kò mọ